lahùn yóò lahùn káró àlùkò ló bá lahùn yóò lahùn kò sùn bí lékèélékè bá ti lahùn yóò sì ìkẹfun dandan ni. Àríkẹ́ Adémọláhùn lọ́sàn-án tòní moríbà bàbá mi ọba tó lò ní tìlànà ọba tó lọ́jọ́ gbogbo. Atẹ́rẹrẹ kárí ayé ògbénú Mọ́ndé Aṣọlábà mi lògbénú Adélébọ̀ Òṣòro. Ọba tó láṣẹ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ ọba tó já dájọ́ tọ́jọ́ kò náà mo dúpẹ́ fún lọ́sàn-án tòní o. Àríkẹ́ Adélèmí ń jẹ́ ayé lára lórúkọ bàbá tó bí mi lọ́mọ mú kí gbogbo ìtí tó ń gbọ́ mi kárí ayé o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ mi ò ní di ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́ ẹ̀ bá dákun ẹ mọ sàmì àṣẹ ẹgbẹ́ tó àdúrà mi. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín káàbọ̀ sórí ètò wa ètò yín Ìtàn dé Abájọ. Ẹ wò mí wò ọ̀rọ̀ kan ní ń gbé mi ní kùndùgbẹ̀dùgbẹ̀ bẹ́ẹ̀ ń pẹ́ mo fẹ́ relé ìgbẹ́. Òwe kan ní ń dún wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́kàn mi ṣé kí n gbé rẹ kí lo òwe ọ̀hún. Wọ́n lé ẹni tí ò lè ṣe bí Aláàárù Lóyìngbò ń tọ̀ wọ́n ò lè ṣe bí Adégbọrọ lọ́jà ọba. Kí ni Ìtàn dé Abájọ òwe yẹ̀ bá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ torí èmi ò sì sọ lójú eégún ẹ̀sì rẹ̀ ni tí ń bẹ lábẹ́ ẹ̀kọ́. Ọjọ́ lọ́jọ́ ọjọ́ sí Àríkẹ́ Adé. Arákùnrin kan ń bẹ Adégbọrọ ní ń jẹ́ Adégbọrọ lówó lọ́wọ́ o. Adégbọrọ rí oúnjẹ. Àtijẹ àti mú wá ní kí ló ṣubú tẹ̀wọ́n lé Adégbọrọ ó mọ̀ sí o. Kò pẹ́ kò jìnnà Adégbọrọ bá kárí bọnú ọ̀rọ̀ ń kó wájú sádégbọrọ ó mú un ta ó kẹ̀yìn sádégbọrọ ó jìn lọ́fà. Nígbà wá pa Adégbọrọ nìkan ló bá dérò ara rẹ̀ pa ló bẹ́lẹ̀ dá sọ̀rọ̀ bẹ́sẹ̀ rẹ̀ wíjọ́ dọ̀jọ́ òyìnbó. Adégbọrọ rí i pé iṣẹ́ kì í pani àìṣe rẹ̀ ní ń pànìyàn ò rí pé iṣẹ́ lóògùn ṣẹ́. Iṣẹ́ lóògùn tá a fi wò ṣe ó wá rí i dájú wípé bí a kò bá rẹ́ni fẹ̀yìntì bí ọ̀lẹ là á rí bí a kò rẹ́ni gbẹ́kẹ̀lé ṣe là á tẹpá mọ́ṣẹ́ ẹni. Adégbọrọ mú ṣẹ́ṣe rárá o. Lórí ètò wa náà la ṣì wà Ìtàn dé Abájọ. Kí l'Adégbọrọ ń ṣe lọ́jọ́ òyìnbó? Ǹjẹ́ ẹ fẹ́ mọ̀ ẹ fẹ́ gbọ́ ètè tí bẹ̀lẹ̀ jẹ́ wá nǹkan fìdílé mọ́ gbóhùn ẹnu mi. Adégbọrọ dọ́jọ́ òyìnbó tán ló bá mú ṣàárù rẹ̀ ṣe lọ́kùnkúndùn. Adégbọrọ mú ṣẹ́ṣeré. Ọjọ́ tọrọ ọjọ́ kọ́bọ̀ ọjọ́ sísì gbogbo ẹni bá wá sọ́jà wá rajà l'Adégbọrọ ń bá wọn gbẹ́rù wọn dé ibi wọn bá fẹ́ gbé e sí. Adégbọrọ ó ṣiṣẹ́ òòjọ́ rẹ̀ kárakára. Adégbọrọ rówó o. Adégbọrọ tu owó jọ kò fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Elédùmarè bá gbọ́wọ́ Adégbọrọ sókè l'Adégbọrọ bá rọmọlanke kíkú oríire o. Adégbọrọ kọ́lá. Adégbọrọ rọmọlanke tán ló bá tún bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ ní pẹrẹwu. Adégbọrọ mú ṣẹ́ṣeré. Adégbọrọ fẹ̀yìntì kò rí lẹ́ǹtì. Adégbọrọ kọ́lá o sì kú fọmọnìyàn ṣe. Adégbọrọ ṣiṣẹ́ kárakára kò pẹ́ kò jìnnà bí ọdún mélòó kan sí Adégbọrọ bá tún rọkọ̀ bọ́lẹ̀ kájà. Adégbọrọ fi ń kérò láti ibùdó kan sí ibùdó mìíràn. Adégbọrọ kó ọgbọ́n. Ẹ̀rí kò pẹ́ kò jìnnà ọdún mélòó kan sí ọkọ̀ Adégbọrọ máa pé méjì. Ló bá tún pé mẹ́ta. Adégbọrọ tún ṣe bẹbí. Adégbọrọ kọ́lé aláràǹbarà. Adégbọrọ kọ́lé sí ọjà ọba. Níbi àwọn èèyàn tí ń gbé Adégbọrọ ṣàánú mi. Adégbọrọ ràn mí lọ́wọ́. Adégbọrọ mo fẹ́ bí àbùkátà dákun ràn mí lọ́wọ́. Adégbọrọ kúkúrò tí àágùn bóun tí ń rówó. Adégbọrọ ń ṣàánú wọn torú gbàgbọ́ pé Lédùmarè ọba ní fúnni lọ́lá. Nílé Adégbọrọ lọ́jọ́ kan làwọn méjèèjì arákùnrin kan pẹ̀lú arákùnrin mìíràn wọ́n bá ń takùrọ̀sọ nílé Adégbọrọ níbi wọ́n ti wá tọrọ owó o. Ẹnu mi àgò. Ó bá ní Elédùmarè ò bá dákun ṣe mí bí Adégbọrọ kémi náà lówó bí Adégbọrọ o. Adégbọrọ bá yọ sí wọn wẹ́rẹ́ ló bá rẹ́rìn músẹ́. Adégbọrọ pé ǹjẹ́ ìwọ lè ṣiṣẹ́ alábàárù bí? Ó ń tọ̀ ń bá tàka ó pé èmi kọ́ láyé Elédùmarè ò ní jẹ́ eré ohun tí ń fi ṣiṣẹ́ alábàárù èmi ọkùnrin. Ohun tálá ìmọ̀kànmọ̀kàn fi ń ṣera rẹ̀ ló pọ̀. Elédùmarè má jẹ́ àràdánwò tó kọjá àti wa. Elédùmarè jọ̀wọ́ o. Adégbọrọ bá rẹ́rìn músẹ́ ló bá pé ẹni tí ò lè ṣe bí Aláàárù Lóyìngbò tó wọn ò lè ṣe bí Adégbọrọ lọ́jà ọba. Adégbọrọ kọ́lá o.
níbí ni mo fẹ́ fi àdàgbà ètò wa rọ̀ sí. Ẹ mọ́ gbàgbé Àríkẹ́ Adélèmí ń jẹ́ Ayélára lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Kí a tún máa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ikú ò ní pa wá, ikú ò ní pa yín, ikú ò ní pẹ̀nìkọ̀ọ̀kan wa. Ó dàbọ̀.